gbogbo ona ti mo rin gba yan ti dudu gan ore iro to jina so ti ton ni ife dile ti bo e loju o ri nkan everybody ni kini tun moro to so yi top right there akeyin je ni e o de mo pe idin tu ati awon tin se gani ti mo wo fi ran won se let's stand up here please you welcome ko la fodi ta so o ye ko wo ko se pe fun ara e na ko to ma se pe fun senator abi mo ti mo ta ko eyin ni won je ya ni na yin ti